ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbò ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn. bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. sọ ẹ tó fẹ́ lọ ṣe páàkì kò ní lọ ṣe páàkì ẹ tó fẹ́ lọ ṣe ní gàrí kò ní lọ ní gàrí ẹ fẹ́ lọ wẹ ẹ tó fẹ́ lọ ṣe pọ́lẹ́kù kò ní lọ ṣe fódì ní ijọ́ mẹ́ta. àwa wí tàbí kọ́mọ lòó kí ni ó dé tí wọ́n fi ń laago ṣèbí bá ṣe ń laago káyìn náà tó kúrò ní. ojú àmà tí ń pọ̀rọ̀ yìí lówó yóò máa ti ń larú nù tí ń bá bù kéré nìsín ó ti ń lọ bí ẹ̀mẹ́ta báyìí tó ti ń bì. tọ́lọ́ ní kọ̀gùn akó arápá ló kọ̀gùn sólódùmarè gbogbo òdú pátápátá lọ́mọ pé bàbá ṣàró kọ̀gùn sí ọ ládàládà tí yìí ṣe lù ọ̀tọ̀ àṣàlù ọ̀faramọ́ òfin ìlú ìṣe tiẹ̀ lọ́dọ̀. ó sọ̀rọ̀ ẹ̀mí ni ṣùgbọ́n ẹ̀yin tó ń jírí ra yín tó o bá ṣe ájú mi rí ìnà ń bẹ̀. ó dàjọ́ lọ àwọn èèlẹ̀ tó ní àwọn ọ̀kàrẹ̀ ẹ̀yin ìlú mòye mo kí yín o ojú òní tì yín láéláé wọ́n ní bí sòbí ó bá dégbò olúgànbí là á ké sí n tó mú mi képe yín lónìí mo fẹ́ fi èrò inú mi hàn yín lórí ọ̀rọ̀ kàràmbà ní ọmọ tí mò ń wò wájú mi. bàbá àṣàrò ìwà tó ń hù ń lù yìí kò yé mi tó gbogbo mo sì ń wò pẹ̀lú ẹ o kò ju pé àwa àtàwọn bàbá wọn àjọtẹlẹ̀ yìí dóni kó tó di fóun jáde fóun ròkè ibi tó lọ lọ́hùn ó wá débi tán ó wá ń tẹ́ bàjù ẹ wá wò ó gbogbo ohun tá à ń ṣe ń lù yìí kò tẹ́ lọ́rùn kò tiẹ̀ wá mọ ohun tí ń jẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ́ mo sì ti pe ọ̀rẹ́ ẹ̀ lẹ́ẹ̀kan mo fẹjọ́ ẹ̀sùn o torí bínú bá bígi awo lomi bínú bá sì bómi yóò gbégi ọ̀hún lọ mo torí ẹ̀ pé yín nu. Bunmi bàbá sàrò àbíkí náà ti ń pè ẹ́ kí ló dé tó máa gùn wá gàlégàlégàlé nínú ìlú yìí ìwọ ti gbàgbé ni wọ́n létí ọba ń létí ọba lóko èèyàn ní í jẹ́ bẹ́ẹ̀ gbogbo ohun tí baálẹ̀ sọ yìí àwa tá a fi ń tó wọn létí ni a sì lọ sú wa láti tún tẹ̀síwájú àgbésókè wa ní dandan ilẹ̀ ni ìwọ. bàbá ọ̀rọ̀ níwọ̀n ìṣe rẹ̀ gbẹ̀ndùgbẹ̀ndù lọ́rọ̀ bá sì ti mọ bẹ́ẹ̀ ní ìṣe rẹ̀ mọ́ ojú ní sonígbọ̀wọ́ orí gògóńgò ní sonígbọ̀wọ́ ọ̀nà fún àtàgbàpọ̀ ní solókè ní ìka ẹ̀yìn lórí wa. àrò lójókòó yìí èmi rẹ̀ ti pé jókòó sáàrin kan tá a bá sọ̀rọ̀ nítùbí ìmùbí ní ìsọ̀rọ̀ ọmọlúwàbí tó yẹ kétí rẹ̀ ó là sí kó sì mà ti ṣe lórí gbogbo ohun tí ẹsẹ̀ wàá dálẹ̀ yìí. òun náà ló jókòó yìí o ìrònú òun la rí o kò sẹ́ni ó mèrò onú rẹ̀ o. ó tó bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ púpọ̀ ọ̀rọ̀ pípọ̀ irọ́ ni mú wá. mo sì jẹ́ kó yé pẹ̀lú tá a wà yìí ó lófin ó sì ní ṣẹ̀ṣe kó má tẹ́jú ẹ̀ mọ́lẹ̀ ẹnikẹ́ni tó bá tẹ́jú ṣẹ̀ṣe ilẹ̀ yìí mọ́lẹ̀ orí rẹ̀ láti kó. ó tó bẹ́ẹ̀ ó tó má bá ń wàásù fún un tí mo fẹ́ kó mọ̀ ní kẹ́ fi yé lẹ́nu eléyìí tí mò ń bẹ sọ tó o bá kọ̀. ẹ bá lè mọ fẹ́ bèrè nǹkan torí ìyẹn dàgbà tí o bá mọ̀. mo ti ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yìí ti ń sọ sí mi mọ́ gbogbo bó ṣe ń jẹ́ kò yé mi ó rú mi lójú torí nígbà tí wọ́n gan pè mí gan tẹ́ ẹ sọ̀rọ̀ mo kàn ń wò pé tọ̀ kọrin má dalẹ̀ ọ̀rẹ́ bó ṣe ń sọ mo ṣe ń wò kí ni mo ṣe gan-an. ó mẹ̀ṣẹ̀ lónìí ìṣẹ̀ṣe là ń ṣe ń lu ìkó tó jáde ìwọ ló dé ló ń kó gbogbo wọn wá ìwọ ló ń sọ fún wa pé àgbọ̀n mọ́ gbogbo orò tá à ń ṣe ò bá wa ṣe mọ́ bá a bá pèdè orò ìwọ wà nulẹ̀
àmọ́ o bí ó bá tó pin yí pin lẹ́yìn eléyìí tó o bá gbọ́ ti wàá àbòrò lé ọ jáde èmi kì í ní ìmọ̀ bẹ́ẹ̀. tó bá ṣe pé n tẹ dísẹ́ẹ̀nì kí n bísíǹsì mi pẹ̀lú rò nígbà tí o rò ní wọnú títí rúùmù mi wá. kí wọ́n sọ ọmọdé ọmọ ògùn ọ̀ ń pè lẹ́kọ̀ọ́ ẹni ọba gbòòrò lẹ́lùú kò túbọ̀ dúró mọ́ àlọ́ rámi ni. wọ́n ní ẹja bèkérí lé káàbọ̀dálẹ̀ ṣòro káàbọ̀dálẹ̀ ṣòro tòró rí irú wọn níyà ni ó lò ládé yóò lò lóko yóò lò lọ́la tó fi dórí ọwọ́ ọ̀rọ̀ pọ̀ mọ́ òye. ẹ̀fílẹ̀ tó o bá lò gbọ́ má gbọ́ o ìdí wọn ṣe mọ́. Bámidélé kú ìjókòó. Yes ma. Báwo ni iṣẹ́? Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Mo ní kó o jẹun olóò jẹun ṣé kò sí ṣé òun bínú sí wa ni. Bínú bíi ti báwo mọ́ mi mo ti wà ọ́gẹ̀ kí n tó dé bínú ma. Adépéjú ló sọ fún mi pé o pàkíyèsí òun sí nǹkan kan pé ṣe ló ń rẹ̀ wọ́n mo wá mu lọ sílé ìwòsàn àbálọ àbábọ̀ dókítà sọ pé o ti fẹ́ ra kù. Péjú lóyún. Bẹ́ẹ̀ni inú ẹ̀ ò dùn sí ni àbó ti ṣetán ni. ẹ kúlẹ̀ o máa ń rìn. Àjọkẹ́ káàbọ̀. ẹ kúlẹ̀ máa àdìyà báwo níbi tó lọ. ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ Àjọkẹ́ mi ọ̀rọ̀ tó bá mi sọ nípa oyún tó o ní ó ní mo sọ fún ọkọ ẹ̀ fún ìyàlẹ́nu bí ó ṣe ń wò mí ló ṣe ń wò mí kò fún mi lésì kankan. ń gbọ́ Bámidélé. Péjú relax mọ́mì kì í ṣe pé mi ì fẹ́ fèsì ẹ̀yìn tó kàn ṣẹlẹ̀ ni pé mo rò pé tí Péjú bá tiẹ̀ lóyún gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà èmi ni mo rò pé mo yí kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ kó ká wá ṣètò bá ṣe máa wá ṣàlàyé ẹ̀ fún yín ìyẹn ni mo rò látẹ̀kàn pé ó ṣe wá jẹ́ ẹ̀yin ló kọ́kọ́ sọ fún. àyà mi padà wá gbowó wá gbọmọ ó dẹ́rù bà mí nǹkan tí mo tọ́ sára ọmọ mi lòún wò yẹn bí Adépéjú ṣe wà yẹn kò sí nǹkan kíkan tó máa ṣẹlẹ̀ sí ìgbésí ayé ẹ̀ bó ṣe wà yẹn tí ò ní sọ fún mi kódà kó tutọ́ sílẹ̀ báyìí mo gbọ́dọ̀ mọ̀ sí bí mo ṣe tọ́ nǹkan mi nìyẹn. mo dẹ̀ tún wá gbọ́ wípé màmá tó mú ẹ wá sílùú yìí wọ́n náà ti ṣaláìsí. bẹ́ẹ̀ ni màmá ti ṣaláìsí. bàbá àti màmá wọn láwọn náà wà lábúlé. wọ́n wà lábúlé. kó dẹ̀ máa wò ó bàbá Péjú gan-an more than 3 ni Adépéjú wà tíṣẹ́ ti gbé wá sílùú yìí mo dẹ̀ pẹ́ sígbà yẹn lòun náà fòṣànlẹ̀ tó kù nípa ìdí èyí ó máa ní láti ṣe gírí kó kó pamara ká lọ bá àwọn òbí ẹ̀ ká lọ ṣe mọ́ mi mọ́. ó ti dá mọ́ mi tí ṣé ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ kí yẹn máa jẹ́ tẹ̀yìn àgbàlagbà máa ní kété tèmi náà bá ti kúrò níbí máa gbígbèsè bí mo ṣe máa ṣe tètè lọ sí abúlé láti lọ fi tó bàbá àti màmá mi létí láti wá ṣètò mọ́ mi mọ́ ẹ. o ṣé ọkọ mi léyìí tó wá múnú mi dùn sí mo lérò wípé o máa ṣetán láti jẹun. tí Péjú tiẹ̀ ti dé máa jẹun báyìí. kò sí wàhálà Adépéjú wọlé wàrà mọ̀lá tí mo gbé pamọ́ tí mo pọ́n léwé tí mo wá gbé sínú aṣọ kó lè máa gbóná kó wá yanjú ọkọ ẹ̀ ìyàwó. ìyàpéjú mo jẹ́rìí Bámidélé lọ́jọ́ kọ́kọ́ lọ gẹ̀ẹ́ta màlẹ́ wá ká tó kọ̀ǹpìlìtì ọ̀rọ̀ ní àpẹẹrẹ. jókòó mi bọ̀ kí la pè mẹ́. Ipile. Bámidélé. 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 Àǹtí Péjú ẹ ká sùn. Àǹtí Péjú ẹ pẹ́. Mo pẹ́ bá wo. Bùdí Bámidélé ti retí yín látàárọ̀ bá tí wọ́n rí wọn ti lọ. Ṣé bóun náà ló ní kí n wá àti pé fún mi wà lọ́wọ́ ẹni tó bá mi ń ṣàjẹ́ ni wọn ò dé rí náà ṣàjẹ́ kó tí mo kò ṣe rí ibi pè mí sí nìyẹn. Ìgbà tó pé fóònù yín títí kò lọ òun náà ló jẹ́ kó ètè máa lọ tó wọ́n ní tílẹ̀ bá ṣú jù àwọn onítètè rí mọ́tò ìyẹn ló jẹ́ kó lọ o. Báwo yẹn fẹ́ wá rí Bámidélé sọ̀rọ̀ báyìí báwo yẹn fẹ́ bá sọ̀rọ̀. Ẹ wò wọ́n rán mi sí i wọ́n ní kí n fún yín ẹgbà. Ó tún mú fóònù lẹ́yìn ní báwo yẹn fẹ́ rí bá sọ̀rọ̀ báyìí. Wọ́n ní nẹ́tíwọ̀kì ọ̀nà olú àwọn ò dá wọ́n ní ṣùgbọ́n tẹ bá ti lo gbogbo owó orí fóònù àwọn tán kẹ bá wọn tọ́jú ẹ̀. Ọlọ́run tún mú fóònù lẹ̀.
No, bàbá mi máa ṣọ́ bá mi délé o. Jẹ́ kó lọ láyọ̀ kó bọ̀ láyọ̀. Àmín o. Mo ti gbọ́ ó ṣe. Dàbọ̀. Ẹ̀dọ́ mi ti dé láti Èkó. Báàbí! Ọ̀dà wọ látẹ̀lẹ̀. Ọkọ mi, olówó orí mi. Ìrẹsà ọmọ bá dún ẹ̀kọ́rọ́. Fèníṣẹ́pọ̀ oníbìrẹ̀sà nú. Wọ́n lé òbúpọ̀ ní Yámọ́dẹ́lá. Bóun ní iṣẹ́. Gbogbo ará Èkó ń kọ́. Ṣéun. Àbẹ́ rí. Ọkọ mi. Ọmọ bàbá rẹ̀ ń bẹ́nu lé. ọmọ ṣèjọ ìjọ yìí ẹ máa lọ tọ́jú ẹ̀ fún ní ilé mò ń bọ̀ wọ́n bá yín láyọ̀ mọ́ mi ọkọ rẹ̀. Ẹ kú àmójúbà. alọ́bọ̀sà ẹ̀sà. Ìpìlẹ̀. Màámi, ní èdè kan tí màmá ìṣàfẹ́ ni pé kí n ṣètò báwọn ẹbí mi ṣe máa wá sí ọ̀dọ̀ bí wọ́n ṣe máa wá ṣe ọ̀rẹ́ mi. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ fún mi pé kì í ṣe lálàdùn rẹpẹtẹ lónìí bòńkẹ́lẹ́ bàbá náà bá ṣe ká wọn. Tí Ọlọ́run bá wá ṣe ìyanu tó sọ láyọ̀ tán gbogbo ara tó bá wà wà pátá káwá dá. Ìyàwó. Níbìrì ọ̀rọ̀ ló pọ̀ jù òwúrọ̀. Bámidélé. Bàbá rẹ ti fẹ́yàwó lẹ́kọ̀ọ́. Màámi, ẹ mú àbá mi ṣàwádà pẹ̀lú fẹ́yàwó fún mi ti bá wò níbi táyé làjú dé. Kí bàbá mi ṣe wọ́n wá rò pé àwọn sì lè fẹ́yàwó fún wọn. Ẹgbẹ́ ṣé tóbìnrin tí mo mọ̀ ni àbí tóbìnrin tí mi ti mọ̀? Ṣóbìnrin tí màá nífẹ̀ẹ́ sí ni àbóbìnrin tí mi kò nífẹ̀ẹ́ sí? Àjọsọ wa ni àbájọsọ wa kọ́ ní tí ó sì ní èrò ní ara àpapọ̀ jùlọ màámi tí èèyàn bá fẹ́ fẹ́ ìyàwó ní òde o màámi a lot of things wà tá a máa put into consideration àwọn bíi à ń ṣe blood test ni genotype ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó ní í ṣe pẹ̀lú ìyàwó tí èèyàn bá fẹ́ fẹ́ CSS tó bá fẹ́ AS tendency wà kọ́ BSS àti rúrú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí èèyàn máa mú tí kò níyàwó ọmọbìnrin tí mo lè sọ fún yìí mo nífẹ̀ẹ́ òun náà nífẹ̀ẹ́ mi ó dẹ̀ ti lóyún. Lóòótọ́ la yóò di ó yàtọ̀ sáyé àtijọ́ àmọ́ mo fẹ́ kó o pé tó bẹ̀rẹ̀ bá fẹ́ iná lè yóò bá fẹ́. àti bí wọ́n sọ síwájú lẹ́ẹ̀kan wọ́n ní fálóhùn bàbá wọn lóyún bẹ́ẹ̀ ó pé fálóhùn kì í ṣe èyí kí wọ́n lè bẹ̀rẹ̀ sí i sọ. tó bá rí bẹ́ẹ̀ wá ní ẹ fi ọkàn ìgbà ṣe bí bàbá mi ni mo ṣe máa bá wọn sọ wọn máa gbọ́ àti níbi tí wọ́n ti gbọ́ wọn á gbọ́ sí mi lẹ́nu. àbí tó bí yín bá ti wó kí wọ́n bá yín rò wọ́n láyé. alágbájá ìbéèrè wo ló pátá mẹ́dọ̀ tá a mọ̀ tá a gbọ́dọ̀ sọ. béèrè wo béèrè wo béèrè wo lọ́rẹ́ béèrè wo kó o tó gbèsè kankan rárá béèrè wo. Àjàsà ọmọ àjọ mi lójú o ṣé bí lóòótọ́ ló náà fẹ́ gbà mí nínú ìṣòro tí mo wà yìí kí ló wá dé kó wá dákú ìṣòro mi ni oníwà fẹ́ mọ̀ dààmú wo jẹ́ sọ kọ́kọ́ fún ó ní irú àwọn tí wọ́n ń fẹ́rù àwọn èèyàn báyìí sọ́gbọ́n àwọn bíi olórí orílẹ̀-èdè àwọn gómìnà gbogbo àwọn èèyàn ńláńlá àwọn èèyàn tí wọ́n ti gbèlú ògùn àti àwọn tí wọ́n jẹ́ pé ọ̀gá ni wọ́n jẹ́ nínú union irú wọn ní fẹ́rù ọmọbìnrin wọn sọ́gbọ́n mo ṣe tẹ̀ wá gbọ́ nígbà bá ní kí n fẹ́ kí wọ́n kéésì bẹ̀rẹ̀.
kí là ń kó èmi làwọn èmi lọ sọ wọ́n pé wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú kí là ń kó tí bí obìnrin ló yẹ kó mọ̀ wò pé bó lòun ti ṣe pẹ̀lú rẹ̀ bọ̀ ti rí kó ti tíyàn wọ́n gba kámú fún ọ ó ti gbàgbé tó ló ń dà sí ọlọ́gbẹ̀dá. ọmọ tó yàgbẹ́ lẹ́nu lọ́rọ̀ rẹ̀ olórí wá jẹ sàárà ṣẹ́rù sàárà kàdùkàdù olórí wá jẹ wọ́n wọ́n dẹ́ wọ́n ṣe sọ̀gbọ́n kó wọ́n ṣe bí ìbá lè bọ́mọ lọ bí alọ́lẹ́rí ẹ̀ ò fẹ́ mọ́. mi ò tẹ̀ lè bọ́mọ lọ́wọ́ láéláé. ìyá wa. kí là ń kó ó tó kẹ́rù báyìí mo fẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́ dájú ni wípé nǹkan tó dé tó ní ká wá mọ̀ òun mọ̀ ẹ má bẹ̀rù ẹ má fòyà kí là ń kó mo fẹ́ kó fi mí sínú ayé ẹ̀ tó bá ti fi mí sínú ayé ẹ̀ gbogbo owó tí mo ní gbogbo nǹkan tí mo ní máa fi kẹ́ ẹ̀ jọ̀ọ́ kí là ń kó kó lè fìfẹ́ ẹ̀ sí mi lọ́kàn wáyé inú ọ̀pọ̀ fẹ́ mi síbẹ̀ kí tiẹ̀ tí ara ẹ̀ kí n dọ́lọ́mọ láyé. tọ́lọ́run bá sọ̀rọ̀ ẹ̀ dáadáa yọ àwọn àdàbí pé ṣé mi ni abẹ́ mi kọ́ lémi báyé ìròpin wá. ọmọbìnrin tí mo sọ yìí ti lóyún ìyá ẹ̀dẹ̀ ti ní kí n lọ ṣètò bí àwọn òbí mi ṣe máa wá yọjú sáwọn láti lè ṣètò wọn nínú ìyẹn ní kókó ọ̀rọ̀ tí mo torí ẹ̀ pé ṣáàyè láti ṣàlàyé fún yín. ọ̀kàrẹ̀ ọ̀rọ̀ tó ń sọ kalẹ̀ ọ̀hún ẹja ni kì í sakàn ẹja ni ẹni tó mọ bí tígi ó wò sí kì í dẹ́rù bà olórí ló mọ bí tó wọ́n rẹ gẹ̀bí rẹ̀ sí kó tó yẹ ó ti yọ tó bá jẹ́ pàbúrò mi wà láyé ní ṣeun ọ̀rọ̀ yìí bá ti wúwo tó bẹ́ẹ̀ kí wọ́n fúnra rẹ tó kúrò láàrin wa láti ṣàwọn ètò kan lẹ̀dí ọ́ tẹ́lẹ̀dá rẹ sì rọ̀ mọ́ tó sì jó níwọ̀n ba tíṣẹ̀dá rẹ rọ̀ mọ́ ni òun la fi dì í mú ṣinṣin ọmọbìnrin tá a ti fẹ́ lẹ̀ fún wà nínú o. bá mi níbi táyé làjú dé yìí fẹ́yàwó fún mi bíi ti báwo ẹ bá mi sọ nǹkan tó jọba yẹn rí pàápàá jùlọ ìyàwó tẹ́ wá ń sọ yìí gan ta lóbìnrin yẹn. Fádùn. Fádùn wo bá mi. ọmọ àrò. ọmọ àrò. Fádùn ọmọ àrò. Fádùn kúkúrú yẹn. tí o Fádùn. bá mi Fádùn mi ti bò ẹ wo ọmọbìnrin tí mo sọ fún yín yìí ó ti lóyún mo dẹ̀ nífẹ̀ẹ́ ni bèmí léèrè bóyá mo nífẹ̀ẹ́ Fádùn àbí mi nífẹ̀ẹ́ àbí bóyá ẹni tí mo lè fẹ́ àbí ẹni tí mi lè fẹ́ ni. ibi tá a roko sí là tẹpẹlẹ rẹ mọ ọ̀rọ̀ yìí dùn kọjá bá a bá ṣe gbọ́ etí sì ní ìròyìn ọ̀rọ̀ ojú kọ́ ní rí ntẹnu bá sọ etí ní gbọ́ wo ọmọ bọ́rọ̀ ṣe rí nu o tó o bá fẹ́ jèrè ìgbésí ayé rẹ tó o sì fẹ́ kípinnu rẹ kó dúró ṣinṣin ọ̀létí ọgbọ́n. dádì mi ẹ wò mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ kí kinní kó ṣe é ṣe báyìí ẹ lè fẹ́ yàwó fún mi kò possible sá. lọ́nà wo. ẹ lè fẹ́ yàwó fún mi mo ti níyàwó tó wù mí gangan tí mo fẹ́ fẹ́. àwa kọ́ la yan ìyàwó fún ifá lọ́yàn ọgbọ́n ọ̀rọ̀ tó sì lójú gbòòrò ọ̀nà rẹ̀ látọ̀. lọ́dà fún yín bí ọ̀rọ̀ yìí lọ́rùn. Ifá ní kí n kí yín Ifá ní kí n kí ìdílé tí ọmọ yìí náà ti jáde Ifá gbé mi pé ọmọ tẹ́ ń wò yìí ọmọ ara ni ọmọ olókìkí ni Ifá ní pé ọmọ yìí kì í ṣe ọmọ tẹ́ẹ̀mọ̀ tí gbọ̀ngbọ̀n ọmọ olóríire ni ọmọ tí àwa dá àkọsíjà Ifá ìlú nìyí Ifá sọ̀rọ̀ gan nípa ìgbọ̀n ọmọ ìmọ̀ kí ìdílé tí ọmọ yìí ti jáde Ifá ní ọmọ yìí ara ọmọ ni o àkàndá ọmọ sì tún ní pẹ̀lú àkọsíjà Ifá ọmọ táwa dé ní gbogbo ìwẹ̀ ń wò ni
ògbèwọ̀ ìwò yìí náà ló sì gbé níyàwó. Ifá mi ni Ifá tí mo bá kú òǹgbódù nù àtọ̀run wá fà mí nù dájúdájú ọmọ àyà mi ni. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi mo sáà ń wò ńgbà tí ẹ dá ògbèwọ̀ ẹ̀wò pé èèyàn kan wà tó súnmọ́ mi tímọ́tímọ́ tí mo fẹ́ rántí ẹ̀sìwárí ó wá sí wà jẹ́wọ́. èmi náà ni. ṣẹ́wọ̀n Ifá ní ẹni tí ó bá fi ọmọ yìí gẹ́gẹ́ bí aya ó gbọ́dọ̀ jẹ́ ògbèwọ̀ ìwò. Ìpìlẹ̀. ìwé sì ń pagán. ọgbẹ́ni rẹ̀ sọ̀rọ̀ rẹ̀ tọ́sẹ̀lẹ̀gbà ń parọ́ rọ́bù bàbá nǹkan jẹun. ọ̀kàrẹ̀ o ti mú. ó gba igi yìí. ó wọlé sí ọ̀la wọn rà pẹ̀rẹ̀ lẹ́nu rẹ̀. fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lọ sábúlé wa. mo ti sọ fún yín pé kò sí ohun tó ẹ fẹ́ tí mi ń ṣe fún. ṣé pé tẹ̀lé mi lábúlé wa. ẹ tẹ̀lé mi lábúlé wa. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀.